Hi everyone, welcome to my channel. If you are new to me, kindly click on the red subscribe button down below to subscribe to my channel free of charge so that you don't miss anything on this channel. Èmi Owólabí Ọládélé, ọdẹ ni bàbá tó bí bàbá mi, ó dẹ̀ jẹ́ olórí awo ní bàbá tó bí bàbá mi, ọdẹ náà ni bàbá mi gangan, ṣùgbọ́n ọdẹ náà mo gbọ́jú sí, mo fi ṣọdẹ, kéjì àgbẹ̀ ké bà mí, ṣùgbọ́n òun náà iṣẹ́ bàbá náà mo gùlé láti ṣọdẹ àti ṣe àgbẹ̀, iṣẹ́ ọdẹ àgbẹ̀ náà kò gbé mi débi mi ànàkó níbẹ̀. Mo ti ṣọdẹ, mo ti ṣàgbẹ̀, mo lóko dáadáa ní kòkó, mo lóko tọ́nà 6 ibi ó pẹ́ mo ti dé gbò, mo dẹ̀ ṣọdẹ, mo pẹ́ ẹ̀nà lílà ẹ̀kọ́ náà kò lẹ̀ Kwara náà mo ti yà wá, mo lo 60 ọjọ́ àtijọ́ 8 náà, mo fi tẹ dẹ̀gbẹ́ náà, mo ti pa lílà dáadáa, mo ti pa ẹ̀fọ́ méjì, ẹ̀nà lílà náà ó ju ẹ̀fọ́, olúwo kọ́ ní Báràká, àwọn mo ti pa látẹnu látọ̀ sódò ẹ̀sán wẹ́lẹ́ kìí ti pa dórí àjùlá, kápá àjùlá tó 7 ní ìlàlẹ̀ ọ̀dà ẹnu gbàkọ́lé yá báyìí náà, ṣé bàbá náà mi ṣe ọgùnlé rí àti dá olókù náà kí bàbá kó bí bàbá mi dá, òun náà kí bàbá kó bí mi dá. Ẹnu gbà mọ́ kì í jẹ́ pé ayé ìyá mọ̀ mi dáadáa, kọ́ ti jẹ́ bí bàbá ẹni oko láti dájí lónìí kọ́ ti jí débi ọ̀hún kéje mi lọ sí bá lọ sáàsẹ̀ gbàyà kí ọ̀rẹ́ mi kọ̀ kí kọ́lé nù ní ìgbọ́bẹ̀tì èrò kò wọ́ bòmí kéje mi lọ, mo ti rí nìyẹn. Ṣé bàbá mi náà mo gùlé o, sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà kí má lu bí àṣejù níbẹ̀, má lu bí wọn ni ká kó bá mi lágbára Ọlọ́run, kí mi ṣe yèbé bákan bàbá tó bí mi ti ṣe, kò ṣe àṣeyè níbẹ̀, kí mi yóò ṣe àṣeyè náà, kí mi láàánú nídìí oore ọ̀fẹ́ àti ṣe kọ́ gbọ́mọ débi kó dákú àjí, kó ṣàgbàlagbà kì í ṣàṣọ àná àáyọ, iṣẹ́ ńlá ni iṣẹ́ àgbẹ̀ ṣe, iṣẹ́ bàbá kó bí bàbá mi ní o, ètò iṣẹ́ ńlá ni ká ṣe. Èmi kọ́ sọ mú jó lórí ọdẹ tí gbogbo àyíká orí oko ìpo, ejò ọdẹ rẹ̀ á kú ọ̀tún lánàá, kété bẹ́ẹ̀ ká kú, bí ó ti rí nìyẹn. Kété ọdẹ Èkìtì ní Èkìtì po yáda ẹ̀fọ́ aláàyè, èmi kì bọ̀gù wíwọ̀n, èyí ṣàgbára mi o, ọmọ ayédè ní ògùn ẹ̀gẹ́ náà òun kọ́ alága wa, kí ní èkó á pè mí, ó bá níbi kan bá na pàdé tètè, ìpè mí dáadáa, máa yédè kí dúrà ní àgbà bó ti rí nìyẹn. Ǹdẹ̀ ẹ̀bẹ̀ lọ́wọ́ kí máa jẹ́ mẹ́rin rúbí àkóbá nídìí iṣẹ́ yẹn, orí ọ̀fẹ́ kọ́ni bá ní orí ọ̀fẹ́, mi ṣe orí ọ̀fẹ́ o, ẹ fún yàn dáadáa, mo ṣe orí ọ̀fẹ́ fún yàn, ṣùgbọ́n Ọlọ́run jáyé kọ́ mú màá mi, kọ́nà àmì kí mi yọ láàánú, àbú mi ò mí gbé pípọ̀ ohun kí bàbá sọ fún mi lèmi gùlé, ó ti rí nìyẹn. Ọlọ́run ajé dáa fún yín, ẹni ìṣòro ni o. Òṣìṣẹ́ àgbẹ̀ ni láti ṣoko kọ̀ọ̀kọ̀ oṣù ẹ̀gẹ́
ìgbókò ẹnu gbà mo kò ní nulẹ̀ ká síbi mo yà bẹ̀rẹ̀ dáko kòkó mo yà láwa ilẹ̀ mo ń gbẹ́ kòkó mo ní kòkó dáadáa mo dẹ̀ nóbì mo nókó ọ̀gẹ̀dẹ̀ mo nókó ẹ̀gẹ́ báyìí ọdún báyìí àkàtí ṣọ́kù náà àgbẹ̀gbàdo kò jù bá tẹ̀sán lẹ̀ gbogbo iṣẹ́ ńlá ni mo ṣe é papọ̀ kọ́nà ìwúlò náà àti tíyàdí ayé àdẹ̀gbẹ́ ayé ìtẹ́gbà fún mi nígbà kọ̀ọ̀kan mọ́ lè láyé yókò ọdẹ ni o àwọn ọmọdé gírí sábà gíga kọ̀ gé ọ̀gá lé ẹ̀ náà sọnù ìgbọ́ káyọ̀ yókò ọdẹ ẹ̀mí tẹ̀ bá wọn yún o ẹ̀sùn dúró ní kọ̀ mú kọ́ tó má dá ní ìmọ̀nìyàn kó yí ẹ̀rọ káyọ̀ ọ̀gbẹ́ kọ̀wé àkógbó ẹ̀sùn ká lọ sọ́kọ́ta ẹ̀sùn tètè òyìnbó tèmi ẹ̀sùn àpá ẹ̀tẹ̀ ẹ̀wé jíjá ẹ̀bà kó bíbà mú yé mi ṣe kọ́ọ̀bùnrin ìbímọ obìnrin kẹ̀yà bá níbẹ̀ dọ̀mí lẹ́ẹ̀kan yẹn ọdún kọkànlá wọn ọkọ̀ tó fẹ́ràn kẹ̀yà tó ṣe máa ń yé nùyún àná ọ̀pẹ́lẹ̀ kì í kọ̀ dáṣẹ́ ẹ̀ṣẹ́ àríwá ọ̀tẹ̀ kó lẹ́nu ṣẹ̀ nínú ilé ọ̀dọ́pẹ́ náà dọ̀lọ́hùn obìnrin ni ọ̀hún ti dúpẹ́ o oyún ká dúró náà làwọn òye wí kọ́ jíá náà lọ́la ọ̀kọ̀ kókùn kọ́ yá ṣe àgbóyún àfáyún ní sókè ọdíjọ́ bí ti yé bí máa kí tó tẹ̀sọ̀ kalẹ̀ ẹ̀ tí oyún ní tí ó bàjẹ́ náà lànà gbá tọ́lọ́hùn nígbà àṣẹ ìbáyé wọ́n bá balẹ̀ àwọn ọlọ́run bá ti fàṣẹ sí ọdíjọ́ bí ti yé bí máa ní ọba tí bá ṣe náà lọ́la fún ọdíjọ́ bí ti yé bí bá ti mú báyìí àgbésílẹ̀ kàdóhun títù sí kan tó ti gbé débi ṣọ́ọ̀ṣì ẹni àbímọ ọ̀ lẹ́kọ̀ọ́ bímọ rẹ̀ sí ni mo bá náà bá kó bí mi ẹ̀tọ́ ni mo ṣe ń lé kábíyèsí bí ayé ti rí kẹ́ni ọṣẹ́ ńlá ni àṣẹ ẹsẹ̀ ẹ̀sọ̀ wẹ́ẹ̀wẹ̀ ńlá kí ṣe ni kọ́ bá débi ìlànà ọkọ̀ bá ṣe máa ṣe àádẹ́rì bẹ́ẹ̀ mí gbogbo àkógbà o bó ti rí kẹ́ni náà jẹ́ dáa. ọba dá olókun mímú wá ó ṣèyàn ní tìbùlé iṣẹ́ rẹ̀ rí torí olókun yàtọ̀ fún agbègbà kọ́ni dá gbígbà kó bá pọ̀ lọ ààyè ṣùgbọ́n lọ́lọ́kun náà ní ilẹ̀kùn òpólọ́ amúdídú ṣe pípa kó gba sílé méjì àbọ̀ kó gbà léèkè kó yẹ mú kó gbà ọ̀nà alógo sí ń bá ti sọ jáde mi àwọn wíńgá ni àásàn rí bẹ́ẹ̀ àwọn obìnrin ní àwọn ẹ̀sẹ̀ ọmọ ìgbé ọmọ ìlàlá yàtọ̀ lọ ibi ká lọ sí kàgbà ń gbé ọmọ náà ni ọ̀hún torí fún mọ̀ bá náà bàbá kó bí mi ń gbé ọmọ náà ni ẹ̀jẹ̀ àti àṣẹ ọba náà bá ká ṣe kété ọmọdé mà fọ́jú mà àdìdọ́ mà pé oyún kékeré nùkúlẹ̀ ayọ̀ wọ́n bá lè mú wọn mo yóò gbà mọ́ báyìí mi ò lè gba kọ́bọ̀ lọ́wọ́ yín báyìí yàtọ̀ àjì láti pokuru àmọ́ àjẹ bá kọ̀ọ̀nà olókùn rí kẹ́ni mi pọlọ́tà ní jẹ bọ́n kí bàbá mi wí sí mi ò mi pọlọ́tà ní jẹ n bá ti wí màá ṣe màá gbà bẹ́ẹ̀ fún màá sọ fún ó bá sọ̀rọ̀ tí múlò ayọ̀ ìmọ̀dá olókùn ni kọ́ ká máa sọ náà ṣiṣẹ́ kó ṣe kóòtù kọ́ kéésì kọ́ni ó bá ṣe òkè náà ní kọ́ni ìdílé níbẹ̀ kọ́ni ìdílé tì í aṣọ náà bá ti kọ́ra òun kọ̀ bá ti ṣe wọ́n nìní ọ̀nì tà nìní amúhàn méjì ni mo bá ṣe káṣọ ni wọ́n bára báyìí àfihàn mẹ́tẹ̀ẹ̀ta mọ́ra àfihàn méjì ni mọ́ra rẹ̀. Bàbá ọmọ kọ́kọ́ dé sí inú òkè náà ẹnu rìsẹ́ẹ̀fù bẹ́ẹ̀ mo kọ́kọ́ dé sí ẹ̀dọ̀ ẹ̀gbọ́n yìí mo ìyá kó bí mi ẹ̀dọ̀ ẹ̀gbọ́n yìí mo dé sí òru mo dé sóko ẹ̀ àmìlà ọ̀dẹ mi nánú mi ọlọ́run má jẹ́ arúgbó ìṣòro náà kò dé bá mi mọ̀ náà yà dídé ọdún mẹ́jọ ẹ̀nàyún
dájú wá bá mi ó yá Mágídí fọ̀ sí mi àtọ́yà olúmọ kò lé torí ó pé oṣù mẹ́ta àtijọ́ mẹ́sàn-án kan tó àtìyá àti bàbá kan tó máa bímọ yà olúmọ gbàtùpà ọ̀dẹ olùkágbé ìbọn mi gbàmùlà ọ̀dẹ mi kọ́ mọ̀ kó aṣọ mẹ́ta sínú àmùlà mi òfin jáde nílé wọ́n máa bẹ mi yàn àwọn máa kó sẹ́mi dóko níbi nígbà mi bímọ àkàkà bàbá mi tẹ̀ ya mi tẹ̀ èmi ké tó ṣe ń bà mí èmi ká ṣọ́ọ̀kù ká kọ́ kété rẹ̀ fún àdájílẹ̀ mẹ́ta ibè ọjọ́ àdájílẹ̀ mẹ́wàá ibè èmi ní kọ̀ọ̀ká kọ́ ẹsẹ̀ lébìlì àbára nígbà wọn ni gbọ́gbà kí mi tètè yà mí ní tẹ̀wọ̀n ẹgbẹ́ mi kọ́ bí máa mi èmi náà lọ́ máa bí òun olùnú bá mi mọ̀ bá kò náà dọ̀ dárí kì í nù mọ̀ kàá túbọ̀ òun kó bá mi dénú gbòòrò kì í ní àtètè lọ́ máa bí ilẹ̀ dúpẹ́ ó ṣe náà o kí n tó yọ lọ́ máa bí o bí ìyàwó ẹ̀kẹ́rin mo ti lọ́ máa bí mo ti rí kì í ní dààmú ọmọ wọ́n kọ́ dààmú mi mo mọ̀ sáko nílé mo mọ̀ dúpẹ́ náà dọ̀ lọ́hùn gbàmà àti bí máa ẹ̀yà ọmọ ẹni màmá kan ti bí ẹ̀ta mo bí ìjọ ọkùnrin ọkọ̀ obìnrin àná ọ̀sẹ̀ kan mẹ́tẹ̀ẹ̀ta kú mo yà bá ànàṣe ṣòkú iye bá ọyà mi òun yẹ ṣòkú bá wọn mo pẹ́ náà lọ gidi o ẹ ṣe burúkú ètò mẹ́fà mo payá kó gbé akákọ̀ tó ọ̀gálẹ̀ akákọ̀ agbéyàwó mo kó 100 ẹ̀ṣù sí ẹ ṣe burúkú náà ojú òtò ìlọ nígbà wọn ni mo bá mi dé inú gbòòrò ni mo lè dúpẹ́ lọ́jọ́ òní ọlọ́run bùkún mi o gbà mọ́ lálàkà mo pàdé aláàánú ìyàwó rẹ̀ kó lè làmì lágọ̀ọ́ náà ẹnà náà mi yàtà kí mi lè pàdé o ẹnà mo lọ tàdàgbàdo ọ̀wọ́ lẹ́nà akẹ́kọ̀ọ́ ni ó ṣe báyìí ẹ̀kú ọ̀wọ́ kó ń la ẹ̀nà mo gbé kó mo yá ojú rẹ̀ ní bàbá mi wí màmá dá lábòyún ojú wọn bọ̀ ní ìnáyún aka gbé sọ sílẹ̀ láàkí gbé ó ṣe kọ̀ wọ́n sọ ọ́ lẹ̀ mú gbé ẹ̀dọ̀ babaláwo kó yàwó ẹ̀ náà nì hàn ní wọ́n wí nǹkan káwọ́ dẹ́ kó gbé kó ọ̀ káwọn kọ̀ yẹ́mú ṣe wọ́n á káyà rí báyìí ó ti sọ níjẹ̀fà láti jọ́ kàn àgbàgbé ọ̀run débẹ̀ àwọn wí ká lò wọ́n là ọ̀nà nìkan ọ̀gá wọn ká wí ọ̀dẹ́kùn yẹn pé òun wà ní kóun bá ti débẹ̀ kóun wí hàn pé iṣẹ́ wòye mú ṣe àrí bẹ́ẹ̀ ọ̀dẹ ọ̀hìn àjẹ́ ọ̀hún gbà àjẹ́ ìṣọ̀dẹ̀ṣẹ̀ aláìṣọ́ máa dín àwẹ̀ ni ṣé wo mà ọwọ́ mà àyíkọ́ yà tẹ̀nà náà gbàdó yà tẹ̀nà ní búkà kẹ̀kẹ́ kàti mọ̀ gùn ní wọn lọ́nà ẹ̀ ojúgbó kọ̀nà yẹ́yẹ́rẹ́ ó ti rí gẹ̀ẹ́nì ọlọ́run jẹ́ dáa fún ọmọ ọmọdé àti bẹ́ẹ̀ ọmọ òkè dáàdì mi tẹ ayá dákò sí égbè ọkọ létí égbè báyìí égbè ní ká gbé ibẹ̀ mọ̀ tẹ bínú àti bẹ́ẹ̀ mọ̀ tẹ bínú àsokò ọkọ̀ níbẹ̀ yẹn náà bá ọmọ òkè náà bá ọpẹ ẹbẹ̀ bá orí òkúta tí ó gbà kan àti dé kọ́dí gbógun tì mí ní òkè náà gbogbo àjọjọ́ mọ̀ mú ọ kókó gún má mi o bàyá gbé mi lọ sáà ọ̀fẹ́ ní àgbàdo gbé kọ̀tí lé mi nókè lé mọ̀ kọ́ inú òkè náà wá ẹ̀gbọ́ ìyá mi nìgbà náà mi o mo wí ó kú ojú kábíyèsí àgbàdo mọ̀ ti sọ
ṣùgbọ́n ẹgbà olè ìnújú ayé òmèmí kọ́ ní nàlùkìá mọ̀ mo ń ṣe òjáde nínú mọ́ṣáláṣí bàbá mo ké pọ̀ owó kókó Kàsálí Sunday Kàsálí mọ̀tẹ́lá olé ọ̀yá kejì inú kàlẹ́ o ó ṣàlàyé ọ̀hún nìkan làbí kó nulẹ̀ ó ṣe kó jáde nínú mọ́ṣáláṣí ọmọ àwé mẹ́rin jìnnà kó ké òkó ó ké sí nǹkan ké lé ọ̀hún bí kábíyèsí lè tẹ́wé ògbọ́nba aláàjì adékínólì ń kè kínólì ẹ̀ kí ló fi ṣe ẹ́ oṣù mi tààjù àmìsàn pẹ́ná ọ̀rọ̀ kò gbé lẹ́yìn yíyẹ ìyẹ́sù ní kò ẹ̀ sọ́mọ̀ yóò lù ju ọdẹ ẹ̀sù márùn-ún bí kò tẹ ọ̀tẹ̀ dàmì ọ̀lẹ́wé máa kó nàbà ni ó ọ̀pẹ́ bàbá ní ká lẹ́sà ẹ bá àwẹ̀kọ́ àṣẹ̀dọ̀mínẹ́sẹ̀ káwé ojú yọ lẹ́nu lẹ́lẹ̀kẹ́ tó kẹ́ni ó lè kábíyèsí ọ̀dẹ ṣe onóòlé kábíyèsí ọmọ ìyá lọ sí ọkọ àwọn àmúgbòkò níbẹ̀ máa ṣe ẹ bàbá lẹ́sà náà ẹ̀ka kú náà dókẹ́rin ó lè gbé àwọn àmútira àgbọ̀n káyà jòkó sí bàbá lẹ́sà náà kó gbà mí síbi mi náà wọn kó yá máa ń lẹ̀ pọ̀ mí mọ̀ kọ́lé síbẹ̀ bákan ní ṣíṣẹ́ mi rí gẹ̀ẹ́ni mo dẹ̀ dúpẹ́ lọ́jọ́ òní bá ìṣokọ̀ náà ká fún mi mo dúpẹ́ Ọlọ́run má jẹ́ mojú sunkún ọ̀kọ̀ọ̀kan nú mi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. ẹ ṣeun bàbá kí tó dùgbà ọgbà wọn yẹn bí ti ṣe ló ṣe hàn án mo wọlé yarí bàbá kó bí bàbá mi yẹn ẹ̀dọ́ rẹ̀ mo sí mo ní ìyàwó dídí ọdún méjì ẹ̀dọ́ rẹ̀ mi sùn sí báyìí sùn sórí ipò rẹ̀ báyìí mi á sùn sódò torí kòkò tábà àtijọ́ kẹ́ mu bá ti ṣẹ̀ṣẹ̀ báyìí agbé kòkò tábà ni agi rẹ̀ agbé èmi afẹ́ náà mà níwájú báyìí gbàmẹ́ta kẹfà èmi rí adé nígbà wọn yẹn pé mi yóò jòkó bí báwo ti jòkó á jòkó sójú kan òdìdí wákàtí méjì èmi ayá jòkó ọṣẹ àwé mi á jòkó ká máa gbé fan ká máa gbé ìdí ká kogun mú jọmọ ọrùn kẹni gbà kí bàbá yá kú bàbá ti kú bàbá àgbà ni ti kú nígbà àwọn ìmọ̀wé ìmọ̀lá ká torí ọ̀nà àwọn ọmọ yẹn kí mi yá débẹ̀ dọ́lẹ̀ amòkú àmì pàpàgbà ń gbọ́ ó mi padà sí ọmọwé kó wọn ọmọwé kí mi yá ṣe ẹnu gbà mo padà sí òkè yé bá gbé fani kí mo lọ níbi lóko níbi màá fẹ́ràn jà ẹ̀rọ tó wọ́pọ̀ màá fẹ́ràn gidi ká kó lọ yá kó ká jẹ jọmọ ẹ̀ dógún mo rí ẹran ayé kó bá kó bíbà mí ló mọ̀ ọ̀làlẹ̀ mi mo dúpẹ́ náà lẹ̀ mo dúpẹ́ náà Ọlọ́run ọ̀làlẹ̀ mi jẹ́ ó ṣàdúrà mi o wà yé kú dédé ohun ọkọ mẹ́tẹ̀gbẹ́ àtẹwé àkéjì àdéhùn àárín kì í ṣe ìwé àtijọ́ ó gbé kò mí o ọ̀làlẹ̀ mi jẹ́ yádùú bí mo tẹ́ yà mo dúpẹ́ náà ọ̀lẹ̀ ká dúpẹ́ náà Ọlọ́run mo dúpẹ́ rẹ̀ o bá ti rí kẹ́ni mi lè kọ́ bẹ́ẹ̀ mi kọ́ bẹ́ẹ̀ ọ̀yà ní kété ńlá ni ẹ̀jẹ̀ ọmọdé ti bá mi lò mí èmi yóò jòkó yá mi sùn lóru kọ́ ya kọ́lẹ̀ pé mi yá lọ yá jáwé yá ọ̀nù gbójáwé ẹ̀ ṣe mi màmí yóò ṣe ń kọ́ lánàá mo jè mọ́ ọ̀nù kẹ́ni ìgbẹ́nu gbàmọ̀ yá fiyèsí yá fọkọ̀ sí ìgbẹ́nu kìtúra dé. ó ṣe kí bàbá ṣe tẹ́lẹ̀ mo náà mò ń ṣe tẹ́lẹ̀ mi ti kí mo gbà mo ti gbé bọ́ kí n petu méjì ọkọ̀ rẹ̀ màá yóò gbé alẹ́ ní bámu ti kéré máa ń wà ká bọ́ àtùpà àtijọ́ ọkọ̀ pípọ́n ńlá èké ní àtùpà kọ̀ mọ́ nù báyìí ó mọ̀ mọ́ kọ́ dẹ torí mi jù báyìí ìjọ́ mo ti gbé ní dáàdì mi yóò kọ́ dẹ nóòlù kọba tẹ̀lé ju ẹran àṣẹ báyìí màá dúró ẹ̀ka kẹta
bá tẹ̀ta kánà màá dúró síbẹ̀ bá ti dé á yìnbọn sí èmi ká sálọ káyà lùdú àmọ́ ó ti rí nìyẹn. Toníṣègùn kọ́ sà. Toníṣègùn ìdí toníṣègùn èmi èdè ọkọ̀ àlò bó ṣọmọdé kọ́ra rẹ̀ yá èmi kí bàbá lọ́lọ́ ó ṣe inú lèmi dìgbò òun kò mọ́ tó kẹ́ nínú gbùdú olóńgbò yìí ó bá ti ṣòro pé amúlé àmì gbà ìyá ìjàgbé nìyẹn ó bá ti kú bíbé òun di mángòrò níbẹ̀ àmọ́ bá òṣùpá báyìí ìyá ìjàgbé ni ẹgbà náà mi ò òun mọ́ ẹ nìkan ni dìgbò kó bá lójú kó bá ṣòro ké bàtí ń bá ní ká jáde kó sì bẹ́ẹ̀ kí ó ṣọ̀nà àtìtì ni èdè wọn mi yé wá ibẹ̀ àmọ́ mẹ́tọ̀ òṣùpá ìwé ni àwọn bá máa yá àjà ìdí ọ̀nà toníṣègùn kò ń má ra tọ́ dẹ nìyẹn. Báwo lẹ ṣe mọ Ifá dídá náà? Èmi kò gbé fáwọn bàbá òun náà mo ti sọ tẹ́lẹ̀ èmi kò gbé fáwọn àjòkó bí bá kí bàbá di jòkó yìí mi àjòkó sálẹ̀ wẹ̀wẹ̀ ká gbé fáwọn bá ti dà á kété rẹ̀ lélẹ̀ àyà jíye bá òun kó dá lọ sóko àti tàbọ̀ òun ká àárọ̀ ìdí ọ̀nà ìmọ̀múdà àti dà fáwọn yẹn. Ẹ̀gbọ́n àtàbúrò kò ṣe ọdẹ ṣe babaláwo ọdẹ kò méwé ń babaláwo nínú igbó ọdẹ kò mú babaláwo lọ ewé wò ìwá náà ti jẹjẹ òkè ìdí kọdẹ ṣe wí ògbó ọdẹ kò gbó àwọ àwọn àkíyè kọ́ṣẹ́ ògbó lóyún wọ́n máa ṣe ìpìlẹ̀ àwọ wọ́n máa wò. Kọ̀wé ìṣẹ̀ǹpẹ̀lẹ̀ àwọ̀ ọmọ gbogbo ọmọ ńlá kéde ìṣà ògbóró kọ̀wé ọ̀ṣà òun ẹsẹ̀ kó búra náà o dalẹ̀kọ̀ ya tí ọ̀nà yóò búra kí ìgbàdégbè náà ní ká gba ẹgbẹ̀rún mẹ́sàn-án á gba kẹ́nẹ́ aṣọ iléèsì aṣọ ọ̀pá mẹ́fà ẹ̀kọ́ obìnrin torí kọ́ obìnrin lóyún yọ̀ kẹsàn-án kọ́ ya gba yọ̀ kẹfà kọ́ ya gbà ó yà mí wù ní láyẹ̀pẹ́ àti dàtíkì ilé kejì rẹ̀ kọ́tí ṣe sọmọ lórúkọ ẹbẹ̀ kọ́tí yá bá gba ó ṣe àṣírí tú náà yé bí bẹ́ẹ̀ kọ́ mu wọn ọmọ ẹ̀kẹta kẹ́ náà lẹ̀ bá ẹ̀jẹ̀ èjìké wọn lọ́hùn kí ṣe ò ṣàgbára mi ẹ̀mí lálẹ́ wò gbọ́ o òṣìṣẹ́ òun mẹ́fà gba fábù náírà kó kéré jù mí ò gbà lọ́wọ́ ẹ máa ṣẹ̀gbà rẹ̀ oyún ká mà kọ́ ní èjì kò ń bí ó tí kò gbọ́ àti ní oyún abéjì ọmọ ẹ̀kẹta ká bí náà dọ̀ ọkùnrin rẹ̀ káàkiri èjì kẹ́ náà lẹ̀ báyìí ọ̀tẹ̀ abẹ́ náà ọ̀sẹ̀ ọ̀la àkápọ̀ ẹjọ́ mẹ́ẹ̀ẹ́dógún ọkọ rẹ̀ wí bàbá ọdẹ mẹ́hìn ọmọ ìjàre ọmọ ìbá wọn bẹ́ẹ̀ pé bá ti wọ́n máa gbogbo èké náà rẹ̀ bàbá tó fi kí fi lẹ̀ pé ó tó bàbá mẹ́hìn nítorí ọ̀nà bí wọ́n lè ká pé jẹ́kẹ́ tàtà káwọn tí a bí kọ̀ sí ẹyẹ òyàkùnkà jẹ náà yẹ ojú ẹgbẹ́ ìyàgbẹ́ ká ọ̀yà kù náà ti tọ̀ ká ọ̀kú ọ̀hún jẹ́ èsòyún wọ́n ti a bí kọ̀ sí mo ní àlejò ẹni báwọn awo ŋa ti rígè awo ṣé awo ti rígè ni yàtọ̀ ìṣẹ̀ǹpẹ̀lẹ̀ awo àtijọ́ ọmọ ìdí ŋa ẹ̀ ti ṣàwò ọ̀tẹ̀ kọ́ṣẹ́ dẹ́ ọ̀tí bèrè ìtọ̀ débi góńgó àti àwòyẹ ọ̀pẹ́ ìta ọ̀pẹ́ ìrẹ̀lẹ̀ ó ti rígè ni. Ètò ọdẹ ọyẹ náà díẹ̀ àwọn bàbá wa àtijọ́ nígbà kó bí bà mí ọkùnrin ńlá débi kò pàdé ẹkùn kìíní ẹfọ mẹ́sàn-án kó pa ọkọ ẹkùn mẹ́ta ìwọ mi pa ẹkùn ń dẹ̀gbẹ́
nídìí ọdẹ kó bá ọṣẹ wọ́n bá yìnbọn sẹ́fọ̀ gbàmù báyìí bẹ́ẹ̀ tẹ sábọ̀ pàtí mi dìbò ẹ̀ délẹ̀ báyìí bẹ́ẹ̀ tẹ bọ̀ á dé báyìí ká dí lórí gíga o títí wà mú kìbọ́ rẹ̀ n kò pa fẹ́ ìrí ọdẹ ó gbà bàbá kó bàbá mi ṣe ó sọ ọmọdé mi ṣe ó yàn báyìí àwọn àmì ọ̀ ṣe dáadáa ó gu ọdẹ kí àfẹ́ ìrí ó ti rí gẹ̀ẹ́nì kọ́ nǹkan jòkó lérí àjùlárí àwọn ọlú kábàdì lérí rẹ̀ mímà igi mi pé nílé ìlú náà gbogbo àyẹ̀lú kábàdì wọn wọlé kí ó jó kí í jó kábàdì ti jó tán ó yá yín báyìí nítorí àmà bẹ́ẹ̀ bá àjùlá kẹ́ èyí ni ètè ká nà àdámọ̀ mú pa nígbà kó wá tó torí àgbèdè rẹ̀ tó di mángòrò bí kò gbórí sínú tí a bẹ orí rẹ̀ bí kò pajú kété bẹ́ẹ̀ ojú tó má igi hàn kó ṣe gbé igi alọ́mọ àwù nínú èlùjù wọn iṣẹ́ ọ̀dẹ kẹ́ni bá ṣòro bẹ́ẹ̀kẹ́ náà léláyà wọn ajáko ẹgbẹ́ orí ọ̀dà ni kájà kó bẹ́ẹ̀ níbẹ̀ dé ògùn bẹ́ẹ̀ ti ṣàgbára kí náà jàgbéra àmìlà rẹ̀ ògbẹ́dọ̀ sá torí kọ́ bá ti gbóhùn wọn ni àfi kó bá gbogbo bá gbọ́ kẹ́ gbòógì níbẹ̀ tẹ náà rẹ̀ tẹ bá ń tẹ́lẹ̀ àlọ́yìn síbẹ̀ mọ́ ni ẹ̀rọ nílákọ̀ yìnbọn sí wọn ni àjàgbéra àmìlà ọ̀dẹ̀ òǹkójọ́ ọ̀dẹ̀ náà àmìlà ọdẹ ọmọ agbóró kàlẹ ẹsẹ ọdẹ wò tí orí kú ọlọ́gọ́ta akọ gbé bàbá ní ẹsẹ kó nàmùlà ọyọ orí jẹ ẹyọ mẹ́ta ká nàmùlà ọdẹ ní bó ti rí kèéní bàbá ìyé ní adá. dáadáa inú gbóòmù ni wà débẹ̀ agbóná ju bákòónù tẹ mẹ́rin ẹjẹ́ àlùjọ̀nù wà níbẹ̀. bẹ́ẹ̀ mọ́ àwọn adáná wà ó náà ká jó wà nínú igbó ìgbọ́ ọdẹ bá tóra rẹ̀ ó náà fọ̀kọ̀ àpèsí inú wà mú jáde náà là ọdẹ rẹ̀ ká jì sétí àná sí náà ní àkó níbẹ̀ wà ní ìgbẹ́ bàbá yà lọ. àpàdé àlùjọ̀nù nínú igbó náà lu. bá ti ná àjàgbéra sọ wà ní àti akọrin síbi ìtẹ̀lẹ̀ wọ̀ náà á lọ báyìí. nígbà yá dandan nílẹ̀ yàgbà náà kẹ́nẹ́kẹ́ pa ẹran ni ọba ti pa ọba ti ṣe jọjọ ọlẹ́gùn tó báyìí. ọba ti yan ìlùkù kó sì gàlà kó pa. bá ti yan ìlùkù wọ́n yàn wá kúrú bá àpò ọ̀gá àti ilé bá ti yàn wá wọ́n ayé àdúró bá bá ti yàn wá á lọ wà padà yà gbé ìṣojú kò ojú rẹ̀ ni wà gbé o gbọ́n náà láyìn ìlùkù wá kó o tó débẹ̀ ọ́ tẹ kọ́ ni ọ̀nà rà ní kìnìún. báńgà ní kí ọ̀nà ọ̀dẹ rí ní látijọ́ tí ọmọdé kan kí ọ ti yóyún wọn dánìkan nìyẹn lọ yàdẹ̀gbẹ́ tí òun kí káà lọ lórí àpàdé olè dáadáa mi pàdé olè dáadáa o àjọ kíra ẹnu abẹ́tẹ̀ mi bá tẹ́ pẹ́ ẹran sápò máa gbé ẹran kọ̀ ọ́ bá tèmi á lọ ọ̀dẹ ètè dàmí di lórí lójú ọ̀nà o. Mo dúpẹ́ náà bàbá mi ẹ ká jọ kíra gbà bá ti pàdé ọ̀gá ni wọ́n máa gbé náà kọ́ síbẹ̀ ìjọ mọ́ ni máa gbé náà kọ́ máa ń ọ̀gá náà dà wọ́n ló wà torí ọba tẹ lọ́dẹ níbi máa wí ọdẹ ó lé náà kọ́ dẹ́ káà ikọ̀ àlóṣù ká pè yín lójú ọ̀nà èlù ni wọ́n á rí báyìí
lọ́nkí ọ àjọ lọ́wọ́ àjọ bọ̀ àkáàtì máa pẹ́ ọdẹ kó tọ́ dẹ́kẹ́ ó ti rí kẹ́ni. ẹ ṣe nìyẹn ṣé o rí nìyẹn àti yá àgbélùú lánàá ẹ̀kọ́ mọ́nà sí mi náà kọ́ torí ibi ọṣẹ́ oko mi ṣe èmi tẹ láyè ṣuṣẹ́ oko dáadáa kí mi lọ sí òòlù lákàyà àgbégbò òṣèlú ọ̀nà tẹ́ta ká wálé ká mi yá gbé àgbàdo mi lè gbé àgbàdo bí màá ti láyè ṣuṣẹ́ mi dáadáa n sọ jòkó ti ẹ gbà mi ti má yín jùkúrò wọ́n ti má jẹ mi yín jùkúrò kí dáàdì mi ti má jẹ mi yín èmi náà bẹ Ọlọ́run ètò ọmọ báyìí náà lọ́wọ́lọ́wọ́ àwọn méjì mẹ́tọ́ náà báyìí wọ́n ti kọ́ ọ́ lẹ́ àjáde níparí oṣù kẹrin wọ́n bá ti jáde ajẹ́ ẹ̀rín kíká gíádẹ́tì náà láwọn mọ̀ mi ìrẹ̀kẹ́ ní kọ́pà báyìí ní sáfù báyìí ó ti rí kẹ́ni. àfẹ́rí ọ wà ayẹta wà gbẹtugbẹtu wà bàbá kó bí bàbá mi ń ṣe kékeré mọ mi ń ṣe mo ṣe lulẹ̀ ọ̀nà pọ́lítíìsì ọ̀nà ìbò bẹ̀tẹ̀tẹ̀ kéná wọ́n jẹ mẹ́nu níbẹ̀ ọ̀kọ́ níbẹ̀ olórúkọ yá kété náà wà ní sọ níbẹ̀ ṣiṣẹ́ ìwé kókọ lábẹ́ bẹ́ẹ̀dì mi níbẹ̀ ni àwọn àti ohun fún mi nígbà tẹ́lẹ̀ ṣe aago mẹ́ta kókó níbẹ̀ níjọ́ kọ́. àfẹ́rí ọbẹ̀ náà kúrẹ́ ọbẹ̀ tẹ náà kúrẹ́ ní àfẹ́rí èyí lu ọ̀bọ̀ kí pàjẹ́ jù lóbólóbó báyìí bàtà mú bá ní bàtà mú àfẹ́rí ní bá ní ọbẹ̀ tẹ náà kúrẹ́ kí náà rẹ̀ kí kété kọ́ àṣẹ wà kọjá níbi ẹ̀dọ̀ rẹ̀ kọ́ dúró báyìí ó bá ti dúró báyìí ẹsẹ̀ ìjọkọ̀ àríyọ̀ lẹ́lẹ́ ṣe pé wò kí wọn n kò kọ́ fẹ́ rí ó bu ọdẹ́rẹ́ gbẹtugbẹtu yẹn ẹnu kọ̀ mí sí ìbolobó náà kọ́ di bàtẹ́mùsẹ́ sẹ́yìn ọmọ ẹ̀yìn tẹ̀ mọ́ra ó wọ aṣọ mẹ́rin bàtẹ́ wé abọ́ sílẹ̀ ọ̀gá ìwọ náà aṣọ ní bọ́ sílẹ̀ bọ́ kákó wa kọ̀kọ̀ ká bọ́ yòkòtò àti bàtà rẹ̀ àti tọ́kẹ̀ abọ́ mẹ́yìn dì í mọ́ra bàtẹ́ múlẹ̀ bàtà mẹ́yìn tẹ̀ mọ́ra ọ̀gá bọ́ yòkòtò rẹ̀ náà rẹ̀ gbẹtugbẹtu gẹ̀ẹ́nì abọ́ wọ́n bá ṣe láwọn àgọ́ orí náà gbóná lójú ọ̀nà ọ̀gá yánu bẹ́ẹ̀ yìí alọ́ wá ní akiri nugbó ni. ayẹta ni kí n bá ti ṣe kó yàn ayẹta ni ọ̀sẹ̀ bí jẹ́ ẹsẹ̀ ni ẹni jẹ́ agbára fún yàn wọ́n lè máa lọ ìbòlúlu àti ọ̀kà kó ayé bọ̀ báyìí kọ́ ọba àdàkọ̀ àkọ́kọ́ jù sí ni kọ́ tó yá yìnbọn kó bá ju àdá sí ọ kó tó pinnu rẹ àdá ní abùsẹ̀jì ó sọ̀bẹ kó gbọ́ akákò bàbá ti yìnbọn kẹbọn ẹgbà inú iṣẹ́ ìtajẹta ṣùgbọ́n ṣé orí àfẹ́ rí àti gbẹtugbẹtu yẹn ẹ sọ ni màá ṣe ń àjọṣẹ́ bìjẹ́ bàbá ti yá àmújalè kálẹ̀ kẹpa bàtí màmú ogun màmú ẹkẹnẹ obìnrin màmú bá ọlá ogun ní báyìí kí bá ṣe mọ̀ dá yóò wọ́n mú mi o màmú léra ogun ní àmú fún bàtí yàmbá ṣe kún àmújalè wọ́n yàmbá tán ni mọ́ nìjẹ́
wá oògùn kó pa wọ́n iṣẹ́ àní ṣe kàn búra sí àjọṣẹ́ mi jẹ́ nítorí fún. ẹ má darí kan wá ṣe kàn ṣe náà má darí kan ni ọba ti ṣe ọba ti wá wọn lẹ̀ ká ṣe orí odó ká jòkó sí kó a ṣẹ́ fún. ó yọ mú lọ kó agbára ìgbé amúlọ̀túnlé o ọba ti ṣẹ́ fún ọba ti yóò ṣẹ́ kí kọ́ńgọ́ta ni darí kan kọ̀ọ̀kọ̀ ẹ̀ yọ nínú iṣẹ́ má darí kan wọ́n bá ṣọ́ nìkan gbógunṣẹ̀ kọ́ dàmúlẹ̀ báyìí ní ilé o ní ìdílé bàbá àbí ìdílé ìyá àbẹ́ ní ìlú bẹ́ẹ̀gbẹ́ àwọn kì í ṣe má darí kan wọ́n ní ìṣàdé yóò jòkó kí wí ṣe kò lórí ọ̀fẹ́ káyà ṣe má darí kan ọ̀nà ni kò mọ̀ lóhùn máa tẹ́lẹ̀ o má darí kan mọ́ ní ọ̀ṣẹ́ fún yàn o ọ̀dọ́ ní tẹ́lẹ̀ lókè ká débi ká wí o bá kò lù ú pọ̀ tó kọ́ ìjókòó sáwùjọ kọ́ ẹ̀ pé wọn àmúforí ẹ̀ oríṣiríṣi ọ̀nà ní máa tẹ́lẹ̀ sí o èyí mo bá náà bàbá mi ṣe má darí kan ẹ kọ́ orí ọ̀fẹ́ orí ọgbẹ́ wo yàn sí wàá yàn sí ṣùgbọ́n ní bá ti dárúkọ rẹ níbi àbọ̀ mẹ́kọ lọ lé babalá bá fà á ẹlùwà o ṣe má darí kan kẹ́ni orí odó ká jòkó sí ìjọ bá ti gbàgbé ká jòkó lérí odó ká bàjẹ́ náà rẹ̀. ẹni àgùdà jókòó sórí odó. ẹ ti gbẹ́dọ̀ mẹ́tẹ́ẹ̀kì ká jòkó lérí odó kọ̀ mí gúnyàn ikọ̀ àti odó ǹdẹ́lẹ̀ ká jòkó lélẹ̀ kọ́ àṣẹ fún. lóòótọ́ ni ọ̀fọ̀ ẹ̀mí ẹ̀ṣù ṣẹlẹ̀ ń ní aṣọ ṣẹlẹ̀ ọba ti ṣe tẹ́kọ̀ fọ́ ọba ti fọ́ ọ́lẹ̀ ìmọ̀ọ́lẹ̀ wọ́jú ọba ṣomi àti àmọ́ àfọ̀ akáyẹ̀ dèbè ìmọ̀ọ́lẹ̀ àwọ́jú ọba ti fọ́ ọ́lẹ̀ tẹ́ àyà sẹ́wọ̀n ìkejì yọ àṣẹ ẹ̀sùn ògùn kò mọ́ bàkẹ́ àjẹ́ lóòótọ́ kọ́ ọ́nìmọ́lẹ̀ ọ̀kà bàjẹ́ ẹ̀sùn ògùn kò mọ́ bà bàjẹ́ náyé. ní èjì kẹtẹrẹ kò lè wá ọ̀nìmọ́lẹ̀ ọba ti bá fọ̀ sọ̀rọ̀ sí ẹnu rẹ̀ kò àti sáwùgò ni kò àti mú bá fọ̀ á wọlé sọ́ra rẹ̀ ó ti rí kẹ̀lẹ́. ọjọ́ ṣẹlẹ̀ ọṣẹ dáadáa orí ìta láti yàwó ẹ máa ń ṣọṣẹ rẹ ayàwó ẹ lórí ìta láago 12 lóru olùkọ́ gbé máa dojí ojú bá ti máa wù dẹ̀dẹ̀ bá ti rí àlọ́ yàwó ẹ náà lórí ìta láago 12 lóru ayé aṣíjú náà rẹ̀ wà fi ń lẹ̀ sáyé rẹ̀. àánú ká mú lélẹ̀ ṣé o mọ̀ pé pípọ̀ wà láti mú náà ra báyìí ṣé ẹ gbọ́ mi sà láti mú náà ra wọ́n ní bá mú iye ṣerú ni àánú ká mú lélẹ̀ wà jọlọ ká mú lọ wọ́n ní mọ́lẹ̀ wà kó dà káwé kọ́ mú lọ́ba ní kí kọ́ ṣe bàbá ti dọ́nà ọba ti dojú ọ̀nà orí kò rí ká ṣe bàbá ti yá ọ̀nà nìkan yá mà bọ̀ lérí òun kò ṣe ìṣòro ṣeun ni wọ́n ní àwa ìdí agbára kọ́ ní nìní torí èjì káyábá má ní mọ́lẹ̀ hà ṣé agbára rẹ̀ gbé wọn agbára wọn gbé ìgbà kò yá ó yá padà mí yá lónú sí àmúdá ẹjọ́ mẹ́rin ìgbà kà iye kó lè pè mí náà sẹ́ẹ̀tì wọ́n lóun ò lè wá ká agbára wọn gbé iye dédọ̀ wọn gbé ní iye wá fẹ́ ìdí kòkò iye wá agbára wá di agbára ọlọ́run kó ná agbára o
mi lójú mi náà jẹ́ ṣùgbọ́n lérí òótọ́ mo gùlé ìṣiṣẹ́ ó ti rí kẹ́ni. mi ẹ̀sán ni ó nu lé mi náà àwí ọ̀sán olùlẹ́kọ̀ọ́ àbá ọ̀tàṣọ́ fúlùbù kan yàtọ̀ fi gòmà kọ̀ yẹ mú ṣe oníbẹ̀dọ̀ mi ẹ̀sán ògùn kan wí òdi ògùn kan tó bá mi bá nílé bàbá kó bí mi ọlọ́run kì í ṣe. Oògùn abiyamọ jẹ́ pàtó kọ́bìnrin má lóyún kí wóyún aká ń wà kọ́ọ̀bá ṣe àlóyún ọlọ́dún mẹ́ẹ̀ẹ́dógún kọ̀gbé abẹ́ olóyún ọlọ́dún mẹ́wàá àlóyún ni kònú rẹ̀ bá ti mọ́ àbèrè náà lè ṣe ọ̀nù rẹ̀ mọ́ ṣé èsì kan wò ìwọ ó ṣe ọmọ wò wá àlóyún kọ́ máa kí ìṣẹ̀lẹ̀gbẹ́ ìṣùṣẹ́lẹ̀ àwẹ̀ àṣẹgbẹ́lẹ́lẹ̀ ọ̀hún ẹ̀dà ṣe méjì kọ́ ni bẹ́ẹ̀ ṣẹgbẹ́mèrè àṣùṣẹ́lẹ̀ àtọ́jú rẹ̀. Odù fámìlì mi mọ̀ wọ́jú mi nígbà náà bàbá kó bí mi odù fámìlì kan àgbà bá da ẹ̀fá nílẹ̀ wàá kí lọ sóko àbọ̀lẹ̀ òun gan kó ju ṣẹ́jú àtòkò bọ̀ kó ju ṣẹ́jú náà ẹ̀fá lílọ sóko ni ẹ̀jẹ̀ mi ni àmọ́ àbọ̀lẹ̀ òun kọ̀ á kì ó ti rí gẹ̀ẹ́nì. Tí a bẹ fẹ́ ṣiṣẹ́ fún yàn a gba àpò méjì àbọ̀. ṣé fún ìbéèrè. Yò. lẹ́yìn ìbéèrè. lẹ́yìn ìbéèrè kọ́bìyẹ mọ́ kò ní ẹ bá kẹ́ ń kó bá ẹ bá kó bẹ́ẹ̀ ti rí kàmí gbà nǹkan. ó ti rí nìyẹn. Bá kò ṣe ọ́ ni bá ti rí wọn bá kàtẹ́ gbà nǹkan. Ẹ ṣe ìjẹkújẹ ni òun kó dààmú ayé kíkà lè dààmú ayé kì í ní ọkọ̀ pé jìbìtì nígbà bàbá àdébẹ̀ dọ̀mínà mọ̀ wíkọ́ ní àmọ́ 50 àwọ̀ àmì bàbá tó bí mi a máa sọ bàbá wa àgbà ó bá ti yéye ju oògùn jẹ́ lóòótọ́ ni èyí bá ti pọ̀ ju oògùn yẹ jẹ́ nígbà mi yé ṣeun kékeré kọ́ kéjù báyìí mo yá kó yá mọ́ gọ́ta pọ̀ á ó gbèdé ìgbè kan sí báwo ìkẹtẹ oògùn ọ̀yẹ́ ṣe kọ́ ẹ̀ jù báyìí báwo ni oògùn àṣẹ jẹ́ mo gbàdé lè gbé ká gbé ó gbó lè jẹ́ mo kọ́ pé jìbìtì òun kó da yérù ọ̀hún àkókò ọ̀sìn babaláwo púpọ̀ náà kíkú mo ní aṣọ rẹ̀ àpadà ó ṣe aṣọ kọ̀ọ̀kan àwọ̀ bẹ́ẹ̀ tó palò àdìsó ẹ̀ ti sóòótọ́ mọ́ ẹ̀ sì ètè ní bàbá àwo àwọn ọdẹ ẹ̀ sì ẹ̀ sọ máa gbóró kó tẹ́ ní bàbá ọdẹ. Ọba ti yàrá ẹ̀bọ Haúsá ká parí ọ̀nà ọba ti yàrá kẹ́nẹ́ bátìrì ọ̀tẹ̀. Ṣé àtijọ́ kó ṣe wà dọ̀bálẹ̀ náà ẹ̀dọ̀ àgbà ọdẹ kan kọ́ tó gbàtùpàkù ọ́ kágbà ọdẹ àtijọ́ bá máa ojú rẹ̀ dáadáa wọ́n yóò gbé ìbọn kù ọ́ lọ sóko. Bàbá lọ sẹ́dọ̀ àgbẹ̀dẹ ká yàrá ẹ̀bọ ṣé ọ̀tẹ̀ yàrá bátìrì ká kẹ́nẹ́ gbọ́dọ̀ náà kákọ̀ ìgbè olórí kádàpọ̀ 6 ẹ̀ ló ajẹ́ ọdẹ bẹ̀rẹ̀ pípọ̀ ọmọ ọdẹ hàn gbọ́dọ̀ kégbé bọ̀ ọlé ojúnú gbọ́kọ̀ gbé bọ̀ sí ọ̀pọ̀ bómi àmọ́já lẹ́lẹ́ wàá gbé ló bọ̀ nú gbó.
ya ke shono ko shono ke mo ni ma ka dálẹ̀ ọlá nígbà kí mi lè bá lọ síbi báyìí kàwé ayé ṣeun mo jẹ́ okó níbẹ̀ tẹ́ a padà lọ síbẹ̀ báyà gba orí ọ̀fẹ́ ni bá mi sọ ìyàwó yàn án ẹ ṣe ń kọ́ ọ̀pálẹ̀ dídà òun kò dààmú ní àgé ní kété agbára kan náà ni mo ṣe máa tẹ̀lé wọ́n báyìí kọ́ papọ̀ ayé yòó rí bó ti rí yàtọ̀ àjẹ́ yóò báyìí ṣé ọ̀nà àjẹ́ ni gba kó ṣe àjẹ́ kó ṣe kàwé kọ̀ mí ṣe bó ti rí gẹ̀ẹ́ni wọ́n báyìí ká ní màá papọ̀ bí tòyìnbó kété abàyẹn òyìnbó yóò ṣọ́ni méjì kó èdè ó fà lérí kàkó ayé àjẹun náà kàkà ni ká ṣe ṣùgbọ́n ìṣùrùbà ẹ bá àwọn ọmọ àti gbóró kí bàbá wí ọmọ àwọn ti dáyè bí káyé ti dàrúgbé ni. kọ́ ọmọ ọ̀dọ́ kọ́ ọba ti yọ nímọ̀ ọba ti máa dára alẹ́ dídá òun kò pani òun kò tú ayé ká kọ́ ọba ti ọmọ àsìkò yìí ọlọ́run kọ́ pàrọwà ọkọ̀ yóò ní ìgbàgbọ́ kọ́ ní fẹ̀síra ọba ti ní fẹ̀síra gbogbo nǹkan àtòrò kọ́ má ti dálẹ̀ ọ̀la lórí ìjọba yàrá àgọ́ ṣe alẹ́ dídá òun kó mú ìjọba dàlú wọ́n ṣòótọ́ mọ́ àgbẹ̀sẹ̀ ọ̀la ẹ̀yàn bá kí fàyè ṣe òun màmá kó wọn yọ ní ti fàkì kọ́ ti jáwé kúra báyìí àbẹ́ṣẹ́ alẹ́ dídá kẹ́ wọ́n dálẹ̀ ọ̀la ọlọ́run kí bá dẹ́rọ̀ sáyé wọ́n ní ká tó ìjọba ṣe ọlọ́run á gbé dìde ìjọba rẹ̀ wọ́n ní ká bá tó ṣe ọlọ́run á gbé kòló ọlọ́run á yàn án ìmọ̀ràn mi sí ọmọ àgbáyé ọlọ́run náà fẹ́ sí à wọ́n ní ká táyé rẹ̀ ṣe ó ṣe ọmọ akéde ó ṣàgbà ọlọ́run á gbé dìde ọlọ́run á yàn fún wa lágbára tọ́lọ́run a ní ju yàkú a ní ṣèlú ẹlẹ́lú àyè ṣèlú haúsá wọn làmì sí ẹ̀rẹ̀ nù. olùwòrán mi ọlọ́run àdẹ́mi ní ẹtí o ẹni ṣàṣìṣe ọgbà àṣàmórí kọ́kọ́ ọ̀nà ni a dá àyànyún káàbọ̀ ẹ àlùbí ogun ayé ò ní borí yín ẹ máa lùbí àtúkà o ọlọ́jọ́ òní kó máa ṣẹ̀ sí ọgbọ́n kó gbọ́nù ní gbogbo bàbá ti wí nù ní ká ṣẹ́gun kọ̀ọ̀kọ́ ẹ̀kọ́ wọn odò má kọ̀ sí mi lẹ́nu.